another challenge, another challenge, another challenge.
runs the country. Yes, If it is the government, only people. Yes. Let this be known. Yes. Let this be known to all and sundry. Yes. Anybody who wants to listen. Yes. That in a country where you need an order, after a court order, that is not a country. That is a banana republic. Even under the military, court orders were obeyed. So you cannot tell us that we do not have the right to protest because we are disobeying court orders. If you, correct, please. If you are disobeying court order, why do you take him to that court? Exactly. Let us know that you are kidnappers. Kidnap him, leave him in your place. Why did you take him to court? If you are taking someone to court, that means you believe in the court. And so that the court said, release him. You should release him. And that is what we are saying. That, and let it be clear, no dictator has survived the resistance of Nigeria. It has never happened. Abacha failed. Babangida failed. It is going to happen to Buhari. Let that be very clear to all of you. And let this be known. We know that the police officers here are also members of your press. Many of them have not received salary. Many of them are suffering the same things we are talking about. So we don't have any issues with you. What we are saying is that let the court order be obeyed. It's simple. If you don't want to take him to court, if you don't believe in the court, kidnap him. Let's know you are kidnappers. It's as simple as that. But in a democracy, court orders must be obeyed. Like I said before, under the military, court orders were obeyed in this country. So why is it difficult? If you claim this man, brothers Nigerian people, are we still together? Brothers Nigerian people, if you claim this man does not have support, he does not have clouds, why are you afraid? You took him to the first judge, a court order was given to him. Release him. You did not do that. You took him to another judge, Ojukwu. Release him. You are not obeying that. Then you are looking for a way to convict him by all means. It shows that you are afraid. It shows that Buhari is afraid of the atrocities. What are they hiding? What we are saying is what? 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 Solidarity forever. We shall always fight for our rights. Of the greatest Nigerian people, articulate Nigerian people, ever militant Nigerian people, I stand here as the secretary of the Nigerian Bar Association, Lekki Forum. And the Nigerian Bar Association is making it very clear that today, President Muhammadu Buhari has vandalized our judiciary. That today, President Muhammadu Buhari has destroyed everything that remains of our courts. A court of law, a court of competent jurisdiction made an order. Until today, 5 days after, Department of State Services, Department of State Disobedience, Department of State Rebellion, DSS is still violating that court order. Now, on the greatest Nigerian people, and people of Nigerian people, and by virtue of they are risking jail. Now, by virtue of the provisions of that Sheriff's and Civil Process Act, we are going to ensure that the Director General of DSS go to that the Director General of DSS go to he has remained adamantly and abominably disobedient to a court order, and to J.E. They must go
Counter-terrorism unit. We are not terrorists, and we are going to maintain our peace demonstration. We are calling on the whole world. We are calling on the whole world to keep an eye on today. To keep an eye on the destruction of our democracy. Keep an eye on the vandalization of democracy. Now let me remind you, by virtue of Section 78 of this Sheriff and Civil Process Act, the Department of State Services is in contempt of court order. Now, what is the consequences of violation of court order? Ilé-ẹjọ́ tó ga jùlọ ní Abuja, ìyẹn Federal High Court, ó gbé àṣẹ kalẹ̀ pé kí wọ́n fi Ọmọyẹlé Sowore sílẹ̀. Ṣé olè ni Ọmọyẹlé Sowore? Ṣé adó ni Palawo Sowore? Ṣé jàgùdà ni Ọmọyẹlé Sowore? Sowore dúró fún ìjàjàgbara. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Sowore dúró fún ìlọsíwájú. Ṣùgbọ́n ìjọba Buhari wọ́n ti kọtí ikú. Wọ́n ti ní pé àwọn ò ní fi Sowore sílẹ̀. Ẹ jẹ́ ká jọ jà fún ìjàjàgbara. Ẹ jẹ́ ká jọ jà fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú ẹ̀tọ́ wa. Great Nigerian people. No be only us wey dey here now dey follow talk o. Na every Nigerian wey dey concerned. Why we sitting down one minute? Free Sowore. Ó ti di court order méjì tí wọ́n ti sọ pé kán free Sowore tí wọ́n fẹ́ free. Kí làwọn people yìí ń bẹ̀rù? Kí náà ń bẹ̀rù? Kí náà ń hide? Tí wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n dẹ̀ sọ nígbà tí wọ́n sá fún wọn níwèé pé kán free Sowore. Wọ́n sọ pé kò sẹ́ni, wọ́n sọ fún gbogbo àwọn èèyàn pé kò sẹ́ni tó wá fún. A dẹ̀ lọ fún ní Àbújá, wọn filẹ̀. Èní tí àná ọjọ́ tí wọ́n sinmi, èní ọjọ́ iṣẹ́. A dẹ̀ ní òkè nígbà tí wọ́n ní wọn rẹni tó wá páàkì ẹ̀ bíi delivery park. Àwa náà wá wò pé lẹ́ni àwa náà fẹ́ wá páàkì ẹ̀ fúnra wa. Bóyá wọ́n lè filẹ̀. Àwọn kí ni ìjọba yìí ń bẹ̀rù? Kọ́ta fẹ́ káwọn èèyàn bá wa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Kí ni wọ́n ń bẹ̀rù? Kí ni wọ́n ń sá fún? Kí ni ìdí wọn tí wọ́n fẹ́ kó tú síta tí ó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ báyìí wọ́n máa fẹ́ mú sí ìpamọ́ wọn ni. Ó tó gẹ́ èyí ti sú wa o. Èyí ti sú wa o. Kí àmọ́bẹ̀ àmọ́ dáadáa nísìn. Ẹ wo bí gbogbo ọlọ́pàá wọ́n ṣe kún bẹ̀ tí wọ́n tún sá pé kán lọ kó sí wa lórí pé àwa béèrè fún ẹ̀tọ́ wa. Ní pé kán release olórí wa. Èyí ti tó gẹ́ o. Ẹ bá wa sọ fún ìjọba èyí tó jẹ́ gẹ́ o. Kán má jẹ́ kí anarchy kó wọ̀lú o. Èyí tí wọ́n ń bá lọ yìí o, anarchy máa wọ̀lú o. Kọ́ má di pé kọ́ wa bọ́n ṣe máa mú ọ̀dẹ, wọ́n máa mú ọ̀bẹ tí wọ́n máa mú àdàbọ̀ àbí tí wọ́n máa para wa o. Wọ́n yára ṣe the normal thing at the right time. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa ó ti tó kí gbogbo wa ká dìde ká jáde wá jà fún ẹ̀tọ́ wa torí kò sẹ́ni tó lè gbà wá lẹ̀ jọ àwa fúnra wa lọ. Àwa gangan la lè dìde ká bá gbogbo àwọn jẹgúdújẹrá tó ń dà wá láàmú nínú ìlú yìí. Ẹ imagine kí wọ́n gbé Sowore pamọ́, ọ̀tọ̀ lọ́kọ́kọ́ parọ́ pé àwọn kọ́ làwọn gbé, wọ́n tún padà sọ wípé àwọn làwọn gbé. Later wọ́n fún ní bail charges pé kán filẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wọn filẹ̀. Àwọn wèrè yìí gangan ló ń padà gbé lọ sí court. Ìgbà tó mọ̀ pé àwọn ò ní fetí sí ohun tí court ní kan ṣe, kí ló gbé lọ sí ilé ẹjọ́ fún? Kí ló gbé lọ sí ilé ẹjọ́ fún? Ìgbà tó yá wọn tí wọ́n sọ wípé wọn ò réyàn tó máa wá gbà. Nursery school children ni kò mọ̀nà ilé pé ó dìgbà táwọn èèyàn bá wá gbà, òun ni gbogbo wa ṣe pọ̀ wá bíbáyì láti wá gbà. Tí wọ́n bá máa kó wa lọ sínú ẹ̀wọ̀n wọn kí wọ́n kó wa lọ. A bẹ̀rù ikú mọ́, kò sẹ́ni tó bẹ̀rù ikú. Irọ́ ló pa. The judge we need. We are protesting on the not obeying the court order. The first order was Taiwo. Taiwo gave Sowore a bail and it was perfected. The government failed to honor it. Now, Justice Ojukwu has given another bail to Sowore, and the same government is failing to obey the court order. So we are now running a government of impunity.
We are not running a government that don't know the meaning of rule of law. A government that says the national security is more superior than the rule of law. So therefore, we are here this morning to tell the government that enough of all this impunity, enough of defiance of government orders, enough of not obeying the court judgment. So we are here now trying to tell the government that they should obey the court order. Whatever we have done, we are not interested. What we are interested in is that we want them to obey the court order. Shore have been granted bail by Justice Ojukwu, and the bails have been perfected. There is no reason under the law that Buhari will continue disobeying the court of the judiciary order. So let me end this thing with a song. Buhari lọ ṣọ́ra o, Buhari gbọ́ tí má sì wí. Ọba tó mú sọ ní Abacha láìyọ kóńdó kò máa sẹ́ni tí ò lè mú. Buhari should be very careful. Abacha is gone. He will go the way Abacha is gone if he doesn't listen to the voice of the masses. How many people Buhari go arrest o? How many people Buhari go arrest? Hey, he go arrest us tire. Hey, he go arrest us tire. Hey, he go arrest us tire o. How many people Buhari to arrest? Buhari has turned Nigeria into a banana republic. So that is why we are out to ensure that justice is prevailed. Ọmọyẹlé Sowore, Jalingo, mandate, and gbogbo àwọn tó kò yìí wọn ṣe kankan, they are just fighting for our democracy. Afẹ́kọ́ fún wọn sílẹ̀, kóòtù ti fún wọn ní ọ̀dà. Today we have a country where all the wealth of 5 people, according to Oxfam reports, can end poverty in Nigeria. Just 5 persons will end poverty for Nigeria. That's to tell you that the divide, the margin, right there between people who get too much and people who don't get at all, is wide from here to heaven. And all these things, Sowore, mandates, so many people they talk about. Jalingo, several journalists wey Buhari don arrest, wey don detain. In fact, na Buhari gets the highest number of detention of activists in 34 years. He reports to the Premium Times. In 34 years, they never arrest activists. So anybody wey stand up, wey talk, they go arrest am. They go say he be terrorist. And na wetin dem dey do be that. And again, maybe na my mouth na go first hear am. Dem dey plan 3rd term agenda. That one dey. That one dey. You know everything dey always be like film for Nigeria until the thing go happen. 3rd term agenda. Buhari wan die for the place. What we are saying, Nigerians, great Nigerian people, great Nigerian. We shall always fight for our rights. Solidarity forever. Solidarity forever.